Jùmọ̀kẹ́ ọmọ Akínwálé mọdún ẹ̀ lọ́dún o. Mo ní bóyin ti mọdún tiẹ̀ nínú afárá, tèrè mọdún tiẹ̀ lápá. Jùmọ̀kẹ́ ọmọ Akínwálé mọdún ẹ̀ lọ́dún o. Ọmọ Akínwálé o, okú ọdún okú iye èdùn o. Ẹ̀mí ẹ tó ṣọdún èyí ni ó ṣe tẹ̀mí lọ́lá Ọlọ́run ọba. Òkè òkè ló mọ̀ lọ lágbára dání mọ́ gbàgbé ẹni onírẹ̀yìn láíláí onírẹ̀lẹ̀ láíláí. Ìgbà rẹ̀ tí ń dùn yìí mo lọ́lọ́run ọba oníjẹ́ ó tán lọ́nà Ọlọ́run ọba oníròhún gbé sọnù láyé bí ó ṣe bí ọmọ. Dúdúyẹmí lèmi ń jẹ́ èmi wọ́n ń pè lálóyin lóhùn. Jùmọ̀kẹ́ mo ní bó o ti ń ṣe náà ni o sì máa ń ṣe lọ. Àní bó o ti ń ṣe dáadáa náà ni o mọ̀ ṣe lọ. Lọ́lá Ọlọ́run ọba onírànì fẹsẹ̀ sílé ayé. Òkè òkè ló mọ̀ lọ lágbára dání mọ́ gbàgbé ẹni. Jẹ́ àwọn abọ́ rẹ lé àwọn bàbá rẹ Jùmọ̀kẹ́. Ebi Ìbàdàn nílé o. Ìbàdàn lé Olúyọ̀lé náà ti bí ọlọ́mọ Jùmọ̀kẹ́. Ebi wọn lọ máa gbọ́ sásá ogun wọn sá ò máa gbọ́ yàyà mọ́yà lọ́nà. Ìbàdàn níbánisọ̀rẹ́ àìníranni lọ sógun ìjàgboro ṣáàníjà gbogbo Ìbàdàn. Jùmọ̀kẹ́ ọmọ arólú owó. Ọ̀ṣọ́dún ọdún ni ó ṣe tẹ̀mí lọ́lá Ọlọ́run ọba. Ebi wa lọ̀rẹ́ ẹ Lọ́lá ọmọ Oyèdòkun, ọ̀rẹ́ ẹ ṣe wọn máa pátá. Ìwọ náà lọ̀rẹ́ ẹ Tósìn ọmọ Ọlọ́ṣúndé. Ọ̀ṣọ́dún ọdún ni ó nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ lọ́lá ọba mi Èdùmàrè. Gíga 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 là ń gbọ́jọ́ o. Jùmọ̀kẹ́ ọmọ Akínwálé o. Òkè òkè ló mọ̀ láyé onírẹ̀ láíláí onírẹ̀ láíláí. Ìwọ náà kọ́ Elédùmarè tó dá ọlọ́lá ni. Èdùmàrè ò wá ní fi ọ́ sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Mo lọ́lọ́run ọba yóò mọ wà lẹ́yìn rẹ̀ gangan ni. Ọ̀ṣọ́dún ọdún ni ó ṣe tẹ̀mí sí i.